Ẹbọ ni ọ̀nà tá à ń gbà láti fi ṣe ètò bóyá ìtúnisílẹ̀ ni o, ìgbanikalẹ̀ ni o, tàbí ká sọ wípé àfi ṣe àtúnṣe nǹkan tó bá kù díẹ̀ tá a bá da Ifá. Tí a bá ti dáfá tá a kí Ifá, Ifá ó sọ nǹkan tá a ṣe. Yóò lè ní nǹkan ẹlẹ́mìí bíi eku, ẹja, ẹyẹ, ẹran, yóò ní ẹ̀kọ, ó lè ní epo, ó lè lọ obì àtàwọn oríṣiríṣi nǹkan báwọn. A wá kó gbogbo nǹkan odù tá a dáhùn, a tẹ̀ kalẹ̀, a pè àwọn Ifá adábọ̀, a pè gbogbo àwọn nǹkan rúbọ odù tá a dá, a pè, a wá pè títí tí a bá dórí ọ̀sẹ̀ tó a. Àwọn ohun Ifá tá à ń pè wọn, ìgbà tá a parí ẹ̀ tá a kó gbogbo kíní jọ sínú igbá, òun ló tó di ẹbọ. Ẹbọ òun a lè fi tú nǹkan lẹ̀, a lè fi tú nǹkan ṣe. Wọn ì fẹ́ bọ́ ṣe nǹkan tí ò dáa. Iṣẹ́ tẹ́bọ máa ń ṣe nu òun là ń pè ní ẹbọ. Àkúnlẹ̀bọ ni àwọn òòṣà nígbà tá à ń kífá, bóyá tí Ifá sọ pé ká nawọ́ sí ká bọ. Nínú àwọn òòṣà báyìí ó lè jẹ́ Ifá, ó lè jẹ́ Ògún, ó lè jẹ́ Ọ̀ṣun, ó lè jẹ́ Ṣàngó, ó lè jẹ́ Ọbalúayé, kò sí òòṣà tí ò lè jẹ́. Àwọn ni àkúnlẹ̀bọ. A kàn ń pè ní àkúnlẹ̀bọ ni torí àdúróbọ wà, abẹ̀rẹ̀bọ wà, àkúnlẹ̀bọ wà, ṣùgbọ́n à ń fi àkúnlẹ̀bọ yẹn à ń fi kó gbogbo wọn pọ̀. Pé torí tá a bá dáfá, tá a bá ń lé ẹbọ báyìí láàrú tí kinní ìfigún àkúnlẹ̀bọ. Tí Ifá bá mú àkúnlẹ̀bọ, a wá bẹ̀rẹ̀ sí léwé àwọn òòṣà náà lẹ́yọ kọ̀ọ̀kan, ó ní bá a ṣe máa ń lé. Èyí tí Ifá bá wá mú bẹ́ẹ̀, òun la mọ̀ pé yóò fi bá ní ṣe. Nínú ẹsẹ̀ fákíkì tá a bá ń sì ń kí lọ náà, a lè tún rí nínú odù tá à ń kí kó sọ fún wa pé ìgbà tí ẹni tí yóò ṣẹlẹ̀ sí ń jọ́ kínní àná ó ṣe báyìí o, báyìí ló ṣe, òòṣà báyìí ló gbà kalẹ̀, òòṣà náà á tún mú sí. Tá a bá wá ti wá rúbọ, á wá ṣe àkúnlẹ̀bọ. Ìyẹn ni pé a bọ àwọn òòṣà ètò gbòbì, ètò gba nǹkan lóríṣiríṣi bá a ṣe fún un. Tá a bá rúbọ, àìṣe àkúnlẹ̀bọ. Ifá. Èṣù ló máa ń gbé ẹbọ, òun la gbẹ́bọ dọ́run, òun lòjíṣẹ́ Olódùmarè tí wọ́n fi ṣẹ́ ẹbọ rán. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni o, ṣùgbọ́n nígbà míì èṣù náà ni ó ṣàtọ́kùn bí wọ́n ṣe gbé o. Ìgbà míì ó lè jẹ́ wípé ẹbọ tá a rú ó lè jẹ́ ìpadò ní òmù. Ẹbọ míì ó lè jẹ́ orí àkìtàn. Èyí tó bá jóríta, ilé èṣù lóríta, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tá a bá ń kífá, ẹbí tífá ti mẹ́bọn á ti wo bí ó ní ẹni ni wọ́n gbẹ́bọn lọ́jọ́ kìíní tó fi fín. Á wà tún wá bí Ifá náà tá a bá parí ẹbọ rírú. Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín tí ẹbọ yìí fífi tó fi dà, ìdí èṣù ló ti gbà á. Tó bá mú ìdí èṣù la gbé lọ. Tí ó bá mú ìdí èṣù, a máa wá lé àwọn bòmíì. Nídìí èṣù náà, àwọn ibi tá a lè lé tó yẹ kó lè mẹ́bọ ó toríṣi bíi 5 nídìí èṣù gan. Tí ó bá ti wá mú bẹ́ẹ̀ lọ́wọ́ ata iṣẹ́ kan oríta àbí bòmí. Ṣùgbọ́n lára àwọn Ifá tá a bá dá nígbà míì, ó lè sọ wípé ẹbọ yìí o, oríta ni ó lọ o, tá a ní ṣẹ̀ṣẹ̀ lé. A kàn lè béèrè pé oyin àyò bí oríta tá a gbé lọ. Tó bá lóhun yín àyò, a wá bẹ̀rẹ̀ sí ní lé oríta tá a mọ̀. Tó bá sì jẹ́ àkìtàn náà ni, a wá máa lé ẹrú àwọn àkìtàn tá a mọ̀. Nípa ṣíṣe eléyìí tá a bá ṣe, àti mọ̀ pé ó di dandan kẹ́bọ tá a rú kó fín. Ifá. Èmi ò rò pé babaláwo tí ó jẹ́ babaláwo téèyàn bá ti rí ẹ ti mọ̀ wípé babaláwo lélẹ́yìí. Ìwà rẹ̀ ó yàtọ̀, ìfarabalẹ̀ rẹ̀ ó yàtọ̀, ìṣọwọ́gbé ọ̀rọ̀ kalẹ̀ rẹ̀ ó yàtọ̀. Fún àpẹẹrẹ, ìgbà tẹ́nìkan wá tó ní bàbá o, òun fẹ́ ṣoògùn sí ẹnìkan o, pé kó lè fẹ́, kóun lè rí fẹ́ bóyá ọkùnrin nu. Tó bá jẹ́ ẹni tí kì í ṣe babaláwo, yóò ní ọya nǹkan báyìí lọ mú owó wá já ṣe. Ṣùgbọ́n ṣó mọ̀ bóyá ẹni tóun fẹ́ kọlù bóyá ibi tí òpin ìrìn àjò rẹ̀ ó ti dénú.
babaláwo náà sọ pé wá o àjẹ́ àkọ́kọ́ bí Ifá ná gbogbo ohun tí babaláwo ṣe yóò kọ́kọ́ bí Ifá kó tó ṣe é tábà bí Ifá tí Ifá bá sọ pé kì í ṣẹni tó tiẹ̀ lè bá sọ̀rọ̀ dípò pé ó súnmọ́ ńkọ́ Ifá ó sì yànnàná rẹ̀ torí pé kò sí tí babaláwo tó bá jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́ Ifá rẹ̀ kò ṣeé sọ pé mo rí ìwé bàbá mi àbí mo ràwé kan ẹ̀kọ́ ni èèyàn ó kọ́ tọ́ ọ bá kọ́ ọ lè mọ̀ kò sí idán kan tó lè gbé sórí èèyàn ọkọ̀ ló fi mọ̀ tí wọ́n sì tó lè pèèyàn ní babaláwo ó gbọ́dọ̀ lè kí Ifá ẹyọ dáadáa èyí téèyàn fi mọ̀ babaláwo nu tó lè kí ẹyọ lẹ́nu dáadáa babaláwo nu. Ifá. Ó ní omi tòkítòkí abẹ́rùwà adúbáfẹ́ ja abùfá kan àwọn méjèèjì ń tọ̀run bọ̀ alẹ́ ayé ikú ò ní yálé ẹni tí ń rúbọ èrò ọ̀nà kì í yálé alákàn kó mú mi èrò ọ̀nà àrùn kì í yálé ẹni tí ń rúbọ èrò ọ̀nà kì í yálé alákàn kó mú mi èrò ọ̀nà gbogbo olubi ò ní yálé ẹni tí ń rúbọ èrò ọ̀nà kì í yálé alákàn kó mú mi sẹ́wọ̀n wípé kò sí bóògbé ó sì máa gbẹni tí ń lọ lójú ọ̀nà tí wọ́n á rí wo alákàn tí ó lọ ti nǹkan bọ̀ tí ó lò wọ́n mú mi ìyún ń tọ́ka sí pé tọ́ bá ń rí tó fọ̀rọ̀ ara rẹ̀ ṣeré tó ṣe tutù tó rúbọ ó di dandan kí gbogbo nǹkan tó bá jálùbí kó jìnnà sí èèyàn níbi tẹ̀bọnu nípa àkúnlẹ̀bọ Ifá kan ó ní agogo ń ro mà péwélé àràn ń pé mà pọ́mọ́jọ́ ọlásìlósì láwọ alẹ̀ fẹ́ adúbá fún wọn nífẹ̀ẹ́ àfẹ́bùrẹ́ fẹ́ ó ní ẹja kúnlẹ̀ kábò fún o ẹja kúnlẹ̀ kábọ̀ kànràn kábò fún bọ̀ kànràn káyé olúfẹ́ ó tò pé ohun tó bá yẹ ká bọ́ tá a bá sì ti bọ́ ó di dandan kí n ta torí ẹ̀ ṣeun kó rí bá a ṣe fẹ́. Ifá. ṣe mọ̀ wípé ìdálù oníṣèlú ní ilẹ̀ òtù òjìrè wáyé tí a ń pè nílẹ̀ Yorùbá kò sí ohun tí a ṣe tó jẹ́ mọ́ tá a ṣe tá a bá dáfá ẹbọ rírú ni àwọn ẹ̀yà míì ọ̀nà táwọn ń gbà tá a bá wo ohun tí wọ́n ń pè ní sára wọn tá a wọ ẹbọ rírú a rí i pé kò fẹ́ yàtọ̀ ọ̀nà tí kálukú ń gbé gbà lọ́tọ̀ọ̀tọ̀ nínú tiwa nísìn a rà pé Ifá a sì bá a ṣàwo tó bá jẹ́ ẹran wọn ó pa tó wọ́n bá pẹran tó wọ́n bá ṣe kinní kan tó wọ́n ṣe ẹ̀kọ́ tó wọ́n ṣe gbogbo ẹ̀ tó wọ́n bá gbé wọn ó gbé sí ibi tí nǹkan ti jẹ́ náà ni tó wọ́n bá ṣe sàárà tó wọ́n ṣe gbàṣàwo lórí gbogbo nǹkan wọ́n lè ní wọ́n padìẹ wọ́n lè ní wọ́n pẹran ìbáwọn èèyàn jẹ náà ni kò yàtọ̀.